ṣeré àwọn age kan wà tó yẹ pé kò wà advisable rárá kéèyàn sọ pé òun ṣe fẹ́ wá bẹ̀rẹ̀ sí ní hustle nílùú òyìnbó pàápàá ẹni tí ò bá ní proper ìwé lọ́wọ́ àbí tí ò ríṣẹ́ gidi láti nàìjíríà ó yàtọ̀ sí bóyá àwọn doctor àwọn nurse àwọn èèyàn sì lè rọgbọ́n dá sí nítorí pé profession wọn nǹkan táwọn òyìnbó wà ní bó ṣe rí pé ẹni tí ò ní profession kankan lọ́wọ́ tí ò kì í ṣe intellectual tó kàn wò pé bóyá òun fẹ́ wá hustle I don't think it is advisable at all from age 40, 45, 50 upward. Àfẹ́ni tó bá lẹ́bí ń bí àbí tó lọ́mọ ń bí tó pọ̀ lè fa ìtẹ̀ pé ẹ fẹ́ wá bá wọn máa tọ́jú ọmọ iṣẹ́ inú ilé lè fẹ́ ṣe àbí wọn máa bá yín wá àwọn ọmọ tẹ máa mind. Bó tó bá ti kọjá yẹn tó ti ń di pé mo ṣe máa bẹ́ẹ̀ wáwèé wà á fìwé níwèé ṣiṣẹ́ ó ṣe máa tèkẹ́ ní 5 years, 10 years, ẹ lọ áàdì 10 years mọ 50, kẹ́ áàdì mọ 45. Ọlọ́mọ jẹ́ kó jẹ́ pé nǹkan tá a sá fún Nàìjíríà nígbà téèyàn bá wá ṣiṣẹ́ yẹn tó bá wá rówó yẹn gan ẹ̀mí èèyàn lè máa ń na owó yẹn a mọ̀ pé Nàìjíríà ò dáa gbogbo ẹ ti dojúrú bí ẹsẹ̀ tẹ́lọ̀ bọ̀ Ọlọ́run ọlọ́ba tó ń lànà fẹ́ dà Ọlọ́run nìkan lọ́ba aláàbò a ṣe gbogbo ẹ̀ láṣẹ pé ẹ má wò pé bóyá bí Nàìjíríà ṣe rí ẹ jókòó kẹ́ ẹ rò ó dáadáa pé ṣé health mi ṣó gbé ṣé condition tí mo wà ṣó gbé láti lọ ṣiṣẹ́ cleaning láti lọ ṣe wàhálà ń bẹ̀ yẹn because òyìnbó á lóyàn like no tomorrow ni ẹ máa ṣiṣẹ́ owó yín ni èyí tí ò bá dẹ̀ ṣe òjẹ́ o charge iná o lóná o charge gas o ló gas o ṣe o jẹ pàápàá fún àwọn tó yẹ pé wọ́n gbẹ̀yìn wọlé tó yẹ pé fisa àwọn wá expire mọ́ lọ́wọ́ ẹ wá rìn kiri ẹ wá ń dọ́gbọ́n sí ẹ ń ṣe ẹlòmíràn tó máa gbéwèé fún yín láti fi ṣiṣẹ́ ó máa gbowó lórí ẹ ni ó máa dàbí pé gbà tó yẹ pé ẹni tó níwèé yẹn lẹ ń ṣiṣẹ́ fún ẹlòmíì gan ẹ máa sanwó sàkáǹtì ẹ báyìí a máa náwó yín ni because ẹ̀mí ọlọ́run kò sí nínú àwa kan rárá ojú àdúrà ò ní tiwa ìgbà ilẹ̀ yọ́ṣẹ́ máa máa sá jalamba jalamba káàkiri ojú dẹ̀ ńlá sí lójoojúmọ́ ńsìn obìnrin tó fẹ́ kó sọ́wọ́ ọkùnrin tí ò níṣẹ́ gan nílùú òyìnbó ńsìn pé torí ó fẹ́ ṣèwé fún wọn gan kò wọ́pọ̀ because gbogbo ara ti mọ nǹkan tó ń gbẹ̀yìn torí ẹ jẹ́ ká rò ó dáadáa a wá bí láti wá discourage yín you are not spending my money you are not coming to my house ifun tẹ bá wá fẹ́ wá sílé mi gan ojú ọ̀run tẹyẹ fò láì farakanra kì í ṣe pé bóyá wá ń discourage yín kì í ṣe pé bóyá àmọ́ bó ṣe rí ń bí kì í ṣe pé kí ló yẹ tóun ò máa bọ̀ ńlé tó fi ń sọ gbogbo eléyìí fún wa ẹ má gbàgbé pé nígbà tẹ́mi débí ẹ̀jẹ̀ ọmọdé ṣì wà lára mi àwọn ọmọ wà téèyàn bí sílẹ̀ téèyàn ń lọ gbá lọ àwo tó yẹ pé èèyàn tiẹ̀ feel pé bóyá ìlú òyìnbó at the end of the day bó ṣe máa rí lélẹ̀ ẹ lọ gbogbo àwọn age group wa gbogbo oníkálukú ló fẹ́ wá jókòó sílé nísìnyí tó bá yẹ pé bí Nàìjíríà ṣe rí because òyìnbó á lò ẹ débi pé tó bá ní kó ṣiṣẹ́ pension nílùú òyìnbó láì ṣiṣẹ́ office ọlọ́run jẹ́ kẹ́mi èèyàn náà owó yẹn ní àwọn tó yẹ pé ó kù díẹ̀ ká tó fún tó yẹ pé a hustle wa bí báyìí ni ojú àdúrà òní tiwa kì í ṣe pé a wá bí láti wá discourage yín tẹ bá lówó yín lọ́wọ́ ọlọ́run ní ṣèlú òyìnbó lè wọ̀ fún gbogbo Nàìjíríà ẹ wá kẹ ran owó yín ṣẹ́ ẹ lọ káàkiri ìlú òyìnbó kẹ lọ mi gbogbo ẹ ṣe rí ẹ invest sórí àwọn ọmọ ọmọ tẹ̀ dẹ̀ fẹ́ invest lé lórí ẹ mọ ọrọ̀ ọmọ tó jẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ nítubí inú bí kan tó kúrò torí tó bá débì báyìí náà àwọn òfin ìlú yìí kò gbà pé bóyá mo fẹ́ pe kọ́lẹ́jì sọ́mọ mi wá skul tó bá ti lè pe 18 báyìí ó ti dá lára ẹ o ojú àdúrà òní tiwa ẹ jẹ́ ká ro ká tó ṣe o àwa discourage yín bọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọ́n rédì láti sanwó fún nǹkan tá a wá ń sọ yìí gan ẹ má máa wá sórí comment section láti wá discourage wọn láti confuse wọn ojú àdúrà òní ti gbogbo wa èyí tó bá pè yín ni kẹ mú ń bẹ gbogbo wa kì í ṣọmọdé mọ bàwọn kan wà tó nílò láti gbọ ire o.